Ikú tí ó gbẹ ni à ń pè, ikú tí ó gbẹ ni tí ń pè ni ọjọ́ kọkànlá oṣù kọkànlá ọdún 2012 lójú ọ̀run ṣúdẹ̀dẹ̀ ọ̀run gbàlejò ẹni re ọmọlúàbí ènìyàn àtàtà great lamentation ni gbogbo ayé ń pariwo omi bọ́ lójú wa pòròpò pé olóṣèlú ńlá lọ òní ọjọ́ kọkànlá oṣù kọkànlá ọdún 2022 ló pé ọdún mẹ́wàá gérégé tẹ̀tí lọ sálùjọ́nà onídẹ̀ra bàbá wa Alhaji Dr. Lamidi Ọ̀nàọ́lápọ̀ Àrẹ̀mọ Adésínà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí great lamb lóòótọ́ lonírèsé rẹ ò fi gbá mọ́ ṣùgbọ́n èyí tó fi sílẹ̀ ò lè parun ìlú Ìbàdàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ilẹ̀ Nàìjíríà ò lè gbàgbé paribiribi àti iṣẹ́ takuntakun tẹ́ ṣe lágbo òṣèlú àti ìdàgbàsókè ilẹ̀ wa aya yín Alhaji Sarat Adésínà àwọn ọmọ àtọmọ ọmọ ẹbí ara ọ̀rẹ́ ń ṣèrántí yín lónìí àti lọ́jọ́ gbogbo Àrẹ̀mú o ẹ̀sọ́ Èkó yìí ni yín ọmọ agbọ́nyùn ẹ̀sọ́ tí ò rí kúsá kí ni kó fìnà bàbá yín ṣe great lamb máa sinmi lọ lálùjọ́nà onídẹ̀ra olùkéde Dr. Ayọ̀ Lamb Adésínà.